lórí ilẹ̀ yẹn náà làwọn yóò ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rẹ bóyá ó ṣe dáadáa bó ṣe dáadáa ṣe bí gbogbo dáadáa tó bá ṣe yóò fún ọ di dáadáa báyìí nínú sáré ni kí ló wá fẹ́ máa gbórí ilẹ̀ ṣe lórí ilẹ̀ ìlà pàtẹ lọ ẹ má jẹ àkọmọ mi lórí àmì lásán ká ṣiṣẹ́ rẹ ká wò bá rẹ kó lè pẹ́ lọ́wọ́ wa kí gbogbo tọ́nà ń bá jogún fún wa kó lè pẹ́ wá rántí gbogbo yìí tọ́nà ń bá jogún fún ẹ lóore lọ́lá ọjọ́ tó bá ti yọ ọlọ́run níbẹ̀ kò ń ṣoore mọ́ ó ti dàgbà kò mọ̀ lọ́wọ́.